Bàbá àbùkún yín fún òwúrọ̀. We adore you because you are the I am that I am. Ọlá fún yín torí èmi tí ń jẹ́ èmi nìní. You are the one that changeth not. Ẹ̀yin lẹ ò yí padà. You are the Alpha and Omega. Ẹ̀yin ni Alpha àti You Omega. are the omnipotent and omnipresent God. Ọba tá ọ̀rẹ́ tó wà ní gbogbo ní. Father, accept our thanks in the name of Àbágbọ́ Jesus. pẹ́ wa lórúkọ Jésù. I pray for everyone here this day. Gbàdúrà fún èèyàn tó ń bẹ ní lónìí. Every request Gbogbo ẹ̀bẹ̀ from God Almighty. látọ̀dọ̀ Ọlọ́run aláàyè. Every challenges. Gbogbo ìpèníjà. Every trial. Gbogbo ìdánwò. Every shame. Gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀. Every backwardness Gbogbo ìpadà sẹ́yìn. shall be destroyed by fire. Apárun nípa iná. I pray Mo gbàdúrà your hope, ìrètí yín your dreams, àti àlá your expectation àti àwọn ìrètí yín shall not be shattered. kò ní fọ́nká In àmì the name of Jesus, lórúkọ Jésù. I decree by the decree of heaven, Kéde nípa àṣẹ ti ọ̀run. at every point in life, Gbogbo ìpele nínú ayé in yìí the midst of the crowd, ní ọ̀gọ̀rọ̀ èrò you shall excel. ẹ ó tayọ In the name of Jesus, lórúkọ Jésù. every difficulties around you Gbogbo ìléko ní àyíká yín shall expire. wọ́n wá sópin In the name of Jesus, lórúkọ Jésù. I declare upon every life here, Mo kéde sójà gbèrè tó ń bẹ níhìn. anything that is bringing sorrow into your life Ohun ìtòmù bànújẹ́ wá sínú ayé yín. shall be no more. A ò rí wọn mọ́ In the name of Jesus, lórúkọ Jésù. every bottle tears, Gbogbo ẹkún inú gbo what you cannot discuss with anyone tí o lè bẹ́ẹ̀ ẹnikẹ́ni sọ that you are passing through, tẹ̀ ń là kọjá. God Almighty, Ọlọ́run alágbára at the point of your need, ìbéèbè ní yín He will meet you up. yóò bá yín pàdé In the name of Jesus, lórúkọ Jésù. Holy Spirit will direct you. Ẹ̀mí mọ́ yóò darí In the yín name of Jesus, lórúkọ the Jésù. Spirit of liberty shall come upon you. In the Valérie name of lórúkọ Jesus, Jésù. heaven will announce your freedom. Ẹ ń In kéde the ìmúnira name of yín Jesus, lórúkọ you will Jésù. never suffer setback. Ẹ ò ní rí In ìpadà the name sẹ́yìn. of Jesus, you will never suffer retrogression. Ẹ ò ní In rógun the ìpadà name of sẹ́yìn Jesus, heaven will crown your effort. In the name of Jesus, lórúkọ Jésù. power saying no to your yes shall Agbára be tó sọ bẹ́ẹ̀ kọ́ disgraced. sí bẹ́ẹ̀ ni ẹgbà In the ìdójútì name of Jesus, lórúkọ your Jésù. life will move forward. Ayé yín yóò In the tẹ̀síwájú name of Jesus, lórúkọ Jésù. whosoever constructed evil coffin because of you, Ẹnì yóò tó gbé kó sí lòdì sí yín or any member of your tàbí house, ẹnikẹ́ni ní ìdílé yín. they shall go therein. Wọ́n wọnú pósí lọ In the name of Jesus, lórúkọ Jésù. powers Àwọn agbára pasting your obituary tó ń lẹ ìwé ìsìnkú yín shall replace you. arọ́pò yín In the name of the Father, lórúkọ ti in bàbá the name of the Son, orúkọ ti ọmọ and of the Holy Ghost. àti ti We are ẹ̀mọ́. going into your word, O Lord. À ń lọ sínú ọ̀rọ̀ yìí Olúwa. Teach us by all standard. Ẹ̀kọ́ wa ní ọ̀rọ̀ In yìí the name of Jesus, lórúkọ Jésù. let us know what we need to know. In the name of Jesus, Lórúkọ Jésù. direct our footstep. Ẹ tọ́ In ìṣiṣẹ́ wa the name of Jesus, lórúkọ at Jésù. the end of the day, Lópin ohun gbogbo lónìí. give us grace Ẹ fún wa lórí to ọ̀fẹ́ make heaven. láti dé ọ̀run rere. In Jesus' mighty name we pray. Orúkọ Jésù tó lágbára la gbàdúrà. Amen and amen. Àmín àti àmín. Shall we be seated this morning? Jẹ́ kí a jókòó lówùrọ̀ yìí. We are still in the series. A ṣì wà nínú kíkọ́ ẹ̀kọ́. It's a series Ó jẹ́ ìpele that we mention. èyí tí a dárúkọ. The cry of the saint. Igbe àyànfẹ́. The cry of the saint. Ìkígbe ti àyànfẹ́. We've discussed something A ti sọ nípa ohun kan. about sin. Nípa ti ẹ̀ṣẹ̀. What is sin? Kí ni ẹ̀ṣẹ̀? The power of sin itself. The Agbára power ẹ̀ṣẹ̀ of ti sin kára rẹ̀. itself. How sin prevents us. Bí ẹ̀ṣẹ̀ ṣe ń dí wa lọ́wọ́. That does not allow us to move Kò gbà wá láyè láti rìn síwájú. to where heaven wants us to move. Lọ sí ibi tí ọ̀run fẹ́ kí a dé. Listen to me carefully. Ẹ kẹ́tí mi bẹ̀lẹ̀ jẹ́. I want you to realize Fẹ́ something. kí ẹ dá ohun kan mọ̀. The life is still life. Ayé ni ayé ń jẹ́. In the beginning, Ní àtètèkọ́ṣe. God created heaven and earth. Ọlọ́run ṣẹ̀dá ọ̀run ayé. Now, the creation of existence Ní ìṣẹ̀dá ìwáyé. has not changed. Kò yí padà. The creation, Ìṣẹ̀dá. what God created, Àyìn tọ́lọ́run ti dá. is still the same Ó thing. sì wà bákan náà. It has not changed. Kò yí padà rárá. He created the earth. Ó dá ilẹ̀. The earth is still earth. Ilẹ̀ sì ń gbẹ ńlẹ̀. He created waters. Ó dá omi. The water is still water. Omi sì ń jẹ́ omi. He created all the plants of the earth. Ó dá gbogbo ilẹ̀ láyé. And he asked Adam to name them. Ó wá sọ Sátánì kó dá wọn They lórúkọ are wọn. still the same. Bákan náà ló He jẹ́. created heavens. Ó ṣẹ̀dá ọ̀run. And heaven remains Ọ̀run heaven. wà síbẹ̀. And he said to the host of heaven, Ó sọ fún àwọn ogun ọ̀run. he said, come.
ẹ wá. Let us create man in our own jẹ́ kí a dá image. èèyàn ní àwòrán ara wa. And we were created a sì dá wa in his own ní image. àwòrán ara rẹ̀. That is, tó já sí pé nobody can ever identify the image of God himself. kò sẹ́ni tó lè dá àwòrán Ọlọ́run mọ̀ What he said. sí ara rẹ̀. We were created in his own a image. dá wa ní àwòrán rẹ̀. Now the image of heaven remained. àwòrán tí ọ̀run bẹ He síbẹ̀. created all the angels. ó dá gbogbo àwọn áńgẹ́lì. He created the archangel. ó dá àwọn ogun He áńgẹ́lì. created the archangel. ó dá àwọn ogun He áńgẹ́lì. created angel of peace. ó dá áńgẹ́lì He àlàáfíà created angel of war. àti áńgẹ́lì ogun. Listen to me carefully. kẹ́ẹ̀tì sí mi bẹ̀lẹ̀ jẹ́. The creation of earth ìṣẹ̀dá ti ilẹ̀ and heaven. àti ti ọ̀run. The word spoken ọ̀rọ̀ tí ó sọ jáde by God Almighty. nípa Ọlọ́run aláàyè. It is called prayer. a pè é ní àdúrà. Every statement from God gbogbo ọ̀rọ̀ láti ẹnu Ọlọ́run about creativity nípa ti ìṣẹ̀dá is intercession. ìṣìpẹ̀ ni. It's a word. ọ̀rọ̀ ni. One, kínní that cannot be arrested. tí ò lè darí. Two, ìkejì it cannot be caged. a ò lè fi sínú àhámọ́. Three, ìkẹta it cannot be imprisoned. a ò lè fi sínú túbú. Four, ìkẹrin no one can stand against it. kò sẹ́ni tó lè dúró lòdì sí. Five, ìkarùn-ún no one can stop it. kò sẹ́ni tó lè dá dúró. Six, ìkẹfà no one kò sí ẹnikẹ́ni can say no to the yes of tó lè sọ Jehovah. bẹ́ẹ̀ kọ́ sí ti Jèhófà. Seven ìkeje is the perfection of God himself. ìṣẹ̀dá àṣepé ti Ọlọ́run In the cry of the saints, nínú kípé ti àyànfẹ́. I want you to uphold this. jẹ́ kí ẹ gbà á mú With this, pẹ̀lú àlàáfíà. you can go far. a lè lọ jìnnà With this, pẹ̀lú àlàáfíà. with this, pẹ̀lú eléyìí you can get to your destination. ẹ dé ibi tí ẹ ń lọ. With this, pẹ̀lú eléyìí you can get every request. ẹ lè gba gbogbo ẹ̀bẹ̀. With this, pẹ̀lú eléyìí you can establish heavenly decision upon your life. ìpinnu tí ọ lè múṣẹ lórí ayé yín. With this, pẹ̀lú eléyìí you can get to where you are going. ẹ lè dé ibi tí ẹ ń lọ. With this, pẹ̀lú eléyìí you can get to where heaven wanted you to get. ẹ lè dé ibi tí ọ̀run fẹ́ kí ẹ dé. With this, pẹ̀lú eléyìí you can fulfill destiny called destination. ẹ lè múṣẹ àyẹ̀mọ́ tí a ń pè níbi tí a ń lọ. With this, pẹ̀lú eléyìí you can be powerful. a lè ṣe alágbára. With this. pẹ̀lú eléyìí With this, pẹ̀lú eléyìí you can rise a lè above tayọ your enemies. ju gbogbo àwọn With ọ̀tá wa lọ. this, pẹ̀lú eléyìí you can establish a lè fi ìdí múlẹ̀ what kí ni your heart desire. ohun With tó jẹ́ this. ọkàn wa. You can get what you deserve. pẹ̀lú eléyìí a lè gba ohun tó tọ́ sí wa. What are we saying kí là ń here? sọ níyìn. We are looking at à ń gbéyẹ̀wò ohun tí mo the pè ní deep mystery àdìsún ńlá of intercession. tí ìṣìpẹ̀. Why is it that it seems as if heaven does not hear us again? kí ni ìdí tẹ́bẹ́ ní pé ọ̀run ò gbọ́ wa mọ́. Why is it that we've been praying day and night kí ìdí tẹ́ ń gbàdúrà lọ́sàn-án lóru. and we are here to see what we call answer? a ò wá tí ì rí pé Ọlọ́run dáhùn. We've seen all those God answer in the Bible. àti ní gbogbo àwọn tó lọ́run dáhùn àdúrà wọn And nínú we see Bíbélì. those that prayed àwọn tó sì gbàdúrà and receive answer immediately. ó sì ń dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀. We've seen those that prayed yesterday àdé àwọn tó gbàdúrà lọ́jọ́ àná. and the angel walked up unto them áńgẹ́lì sì rìn lọ bá wọn. and said, ó wí pé you've been answered. a ti dáhùn àdúrà And yìí. it came to pass. ó sì wá sí ìmúṣẹ. Why is it difficult these days? kí ìdí tó lè kọ́ láyé òtá wà yìí. Forefathers in the work of the ministry, bàbá ńlá nínú iṣẹ́ ìránṣẹ́ they pray, wọ́n gbàdúrà we receive answer. wọ́n sì rí èsì gbà. They prayed, wọ́n gbàdúrà we receive manifestation. wọ́n sì rí ìfarahàn rẹ̀. They pray, wọ́n gbàdúrà we see the mighty hands of God. a sì rọ́wọ́ agbára sí My Ọlọ́run. question to everyone here today eré ní sọ́gbà ènìyàn tó ń bẹ ní ìlú yìí. is very, very simple. eléyìí rọrùn I jọjọ. want you to realize this, jẹ́ kí ẹ dá eléyìí mọ̀ that God wípé Ọlọ́run is still in the process of answering prayer. ó sì wà lójúṣe dídáhùn àdúrà. God Ọlọ́run is still in charge ó sì wà lẹ́nu iṣẹ́ of prayer and answer. dídáhùn àdúrà. God Almighty Ọlọ́run alágbára is still the one òun náà ni that answered prayer. tó ń dáhùn àdúrà. Listen to me carefully. kẹ́tí sí mi bẹ̀rẹ̀ jẹ́. The word has not changed. ayé ò tí ì yí padà. The word has not changed. iṣẹ́ rẹ̀ kò yí padà. The word will not grow old. ayé ò ní dógbó. It is me and you. èmi àti rẹ God is going to use to renew the world. lò láti tún ayé ṣe. We will go. a ó lọ We will leave the earth. a ó forílẹ̀ ayé sílẹ̀. And
the earth, the world will still be renewed. ayé yóò sì wà síbẹ̀. But I want you to realize this. jẹ́ kí ẹ dá eléyìí mọ̀. Listen to me carefully. kẹ́tí sí mi bẹ̀rẹ̀ jẹ́. God ọlọ́run is available. ó wà láàyè. God ọlọ́run is alive. ó wà níyì. God ọlọ́run is still in charge. ó wà lẹ́nu iṣẹ́. God ọlọ́run is still powerful. ó sì lágbára God jọjọ. ọlọ́run is the Almighty òun Father. ni alágbára He bàbá. is the one that changed now. òun ni kò yí padà. Listen to me carefully. kẹ́tí sí mi bẹ̀rẹ̀ jẹ́. His name is still the advocator. òun náà ni ẹni tó ń ṣìpẹ̀. He's still the counselor. òun ni ẹgbùgbà níyànjú. He's still the mediator. òun ni ẹni tó ń ṣìpẹ̀. He's the champion. òun ni He's the olúborí. great warrior. òun ni He's ológun. the mighty man in battle. òun ni ọkùnrin ogun. He's the one that cannot be challenged. òun ni a ò lè pè níjà. He's the one that is powerful. ẹni tó lágbára He's the jọjọ. one that lives forever. tó wà títí láéláé. It is the one you can meet day and night. òun la lè bá sọ̀rọ̀ lọ́sàn The àti lóru. mystery, the deep mystery tó jẹ́ àdìtú of intercession. tí ìṣìpẹ̀. Dear brothers and sisters, arákùnrin àti are arábìnrin. you tired in prayer? ǹjẹ́ àdúrà ti sú ọ bí? Are you tired in prayer? ǹjẹ́ àdúrà ti sú ọ? Or you are fed up? àbó ti sú ọ? Or you don't see answer àbó orí ìdáhùn as of old? gẹ́gẹ́ bí ìgbà àtijọ́ Or tàbí as of now? tàbí ti lọ́wọ́lọ́wọ́ báyìí. Listen to me carefully. kẹ́tí sí mi dáadáa. The forefathers, baba ńlá the forefathers, àwọn baba ńlá our forefathers, àwọn baba ńlá wa they worship the Lord wọ́n jọ́sìn fún Ọlọ́run in truth, ní òtítọ́, in righteousness, nínú òdodo, in faith, nínú ìgbàgbọ́, in uprightness, ní ìdúró in ṣinṣin, sincerity, nínú òtítọ́, in oneness, ní ìkọ̀kọ́ṣo, in unity. ní ìṣọ̀kan. God answered them. Ọlọ́run sì dá wọn lóhùn. But our generation, ṣùgbọ́n ìrántí wa something is missing. ohun kan ti sọnù. Truth òtítọ́ and faithfulness. àti ìṣòdodo. No matter your level in faith, kò ní fi ṣe bó ṣe nígbàgbọ́ sí. a lot of us, ọ̀gọ̀rọ̀ wa 100% or 99.9% ìdá mẹ́sàn-án of all of us that seated gbogbo here, àtàjókòó sí we are liars. òpùrọ́ la jẹ́. I'm telling us this mo ń sọ eléyìí fún wa because we are going to a deep series, sórí à ń lọ sínú ìjìnlẹ̀ àdìtú. the deep mystery àdìtú ìjìnlẹ̀ of intercession. tí ìṣìpẹ̀. What are we saying? kí ni ó tà ń sọ? In the book of Isaiah 59 verse 16, nínú wòlíì àìsáyà orí kọkàndínlọ́gọ́ta ẹsẹ̀ kẹrin. Isaiah 59:16. wòlíì àìsáyà orí kọkàndínlọ́gọ́ta ẹsẹ̀ kẹrìndínlógún. Isaiah 59:16. wòlíì àìsáyà orí kọkàndínlọ́gọ́ta ẹsẹ̀ kẹrìndínlógún. Are you there? Are you there? Shall we read it together? ẹ jẹ́ kí a jùmọ̀ ká. And he saw that there was no kò man, sí ẹnìkan and wonder ẹnu sì yá. that there was no intercessor. pé onípẹ̀ kò sí. Therefore, torí náà his arm apá brought rẹ̀ salvation mú into ìgbàlà him, fún wa. and his righteousness àti òdodo rẹ̀ it sustained him. òun ni ó gbé èrò. Two things. òun méjì. God was looking for intercessor. ọlọ́run wá ẹni tí yóò ṣìpẹ̀. He did not see anyone, kò rí ẹnikẹ́ni. and he was wonder ó wá ń wòye that there was no intercessor. kò sẹ́ni tó lè ṣìpẹ̀. Therefore, nípa báyìí his own arm, ọwọ́ rẹ̀ gangan his own arm apá rẹ̀ brought two things. mú ohun méjì wá. Number one, it brought salvation ìkíní ó mú ìgbàlà wá. for everyone to believe that he is the Lord, gbogbo èèyàn lè bá pọ́ ọlọ́run ló jẹ́. that he is the one that changed not. ó já sí ẹni tí kò yí padà. Now, the second thing he brought ohun kejì tún wá. was his righteousness òdodo rẹ̀ to sustain them, láti lè gbé wọn ró. that is to uphold us láti dì wá mú. in order to remain in faith. láti lè wà nínú ìgbàgbọ́. Listen to me carefully this kẹ́tì morning. sí bẹ̀rẹ̀ jẹ́ lówùrọ̀ yìí. Most of the answers we receive in prayer. ọ̀gọ̀rọ̀ àdúrà èsì sáà. Oh, most of the answer we receive in prayer ọ̀gọ̀rọ̀ àdúrà tí a ń gbà nínú àdúrà is not enough. kò tó. That is not what heaven wish to give to ohun us. tí ọ̀run fẹ́ láti fún ni kọ́ leléyìí. He brought
brought his arm to sustain us ó mú ọwọ́ rẹ̀ wá láti gbé wa ró because of his righteousness, nítorí òdodo rẹ̀ because of his faithfulness. torí ìgbàlà rẹ̀. In the book of Ezekiel, nínú ìwé Ezekiel chapter 22, orí kejìléníogún Ezekiel 22, verse 30 to 31. Ezekiel orí kejìlélógún ẹsẹ̀ ọgbọ̀n dé ẹsẹ̀ kọkànlélọ́gbọ̀n. Ezekiel 22, Ezekiel orí kejìléníogún verse 30 to 31. ẹsẹ̀ ọgbọ̀n dé ẹsẹ̀ kọkànlélọ́gbọ̀n. Are you there? ṣe àtidébẹ̀. Are you there? Shall we read it jẹ́ kí a jùmọ̀ ká á. together? I cannot hear your voice. èmi sì wá And I ẹnìkan láàrin wọn sought for a man, tí and ìbá I fún sought ìdínà for a man among them láàrin wọn that should make up the earth tí ìbá tún odi náà mọ́ and stand in the gap tí ìbá gbé before ní me ìhà níwájú for mi the land fún ilẹ̀ náà that I should not destroy kí it, n má bàa parun but I found ṣùgbọ́n none. n kò rí ẹnìkan. Therefore torí náà have I poured out dídá my ìbínú mi sí indignation wọn lórí upon them. sí wọn lórí I have consumed them mo ti fi iná with ìbínú the fire of my wrath. mi run wọn Their own way Ìfi ọ̀nà have wọn I recompensed san upon lórí ara their wọn. hand, said. lé Olúwa Ọlọ́run wí. May I ask you this question? jẹ́ kí n béèrè bẹ́ẹ̀ The sin ẹ̀ṣẹ̀ of Sodom and Gomorrah ti Sódómù òun Gòmórà and the sin àti ẹ̀ṣẹ̀ of the present age, ti ayé tí a wà lọ́wọ́lọ́wọ́ báyìí can you quantify it? ǹjẹ́ lè fi wọ́n wéra wọn bí? If you read your Bible too well, tẹ̀bá ka bẹ́ẹ̀rẹ̀ yìí dáradára you will see that the sin of Sodom and Gomorrah, ẹ ó rí pé ẹ̀ṣẹ̀ ti Sódómù òun Gòmórà they are not up to the sin kò tilẹ̀ tí wọ́n tó ẹ̀ṣẹ̀ of this age. tí ìran tí a wà yìí It's a serious matter, ó beloved. jẹ́ ọ̀rọ̀ tó lágbára olùfẹ́ There is no truth in our mouth. kò sí òdodo ní ẹnu wa There is no faithfulness in our kò heart. sí ìgbàgbọ́ nínú wa We are not sincere with Jehovah. à jẹ́ lóòótọ́ pẹ̀lú Jehovah God is looking for intercessor. Ọlọ́run wá àwọn ẹni tí ó ṣìpẹ̀ Our father in faith, bàbá wa nínú ìgbàgbọ́ they never struggle too long. wọn ò lọ pẹ́ títí They never struggle too long in wọn ò prayer tiraga pọ̀ nínú àdúrà before answer comes. kí àdúrà tó dé But it's a pity these days. ó ṣe ní láàyè òde òní Different kind of fasting, irúfẹ́ àwẹ̀ tá à ń gbà different kind of prayers, irúfẹ́ àdúrà tá à ń gbà a lot of night vigil. ọ̀gọ̀rọ̀ ṣòru Yet, bẹ́ẹ̀ gẹ́gẹ́ no answer. kò sí ìdáhùn Why? kí nìdí What is intercession? kí ni ṣíṣípẹ̀ What is intercession? kí ni àwọn tó ń ṣìpẹ̀ jẹ For you to intercede, fún ọ láti ṣìpẹ̀ listen to me carefully. kẹ́ẹ̀tì sí mi bẹ̀rẹ̀ jẹ́ If you wish to become an intercessor, tí o bá ń fẹ́ láti jẹ́ ẹni tí yóò máa ṣìpẹ̀ or you claim to be an intercessor, àbí o sọ wípé o jẹ́ ẹni tó ń ṣìpẹ̀ or you are interceding for yourself, tàbí o ń ṣìpẹ̀ fún ara rẹ this is hard statement, beloved. ọ̀rọ̀ tó lé nìyí olùfẹ́ If you are interceding tó bá ń ṣìpẹ̀ day and night, lọ́sàn-án àti lóru and you've not intercede for yourself tí o tilẹ̀ tí ì ṣìpẹ̀ fún ara rẹ gangan to answer, sí ìdáhùn it's a shame. ìtìjú eléyìí jẹ́ No man can answer prayer. kò sẹ́ni tó lè dáhùn àdúrà It is God that answered prayer. Ọlọ́run ló ń dáhùn àdúrà The first intercessor ẹni ìṣìpẹ̀ àkọ́kọ́ is you, wọ́n ti kára rẹ is me. èmi ti kára mi In life, nínú ayé yìí you must be able to intercede for yourself. o gbọ́dọ̀ fẹ́ láti ṣìpẹ̀ fún ara rẹ gangan If you don't intercede for yourself, tó o bá ṣìpẹ̀ fún ara rẹ and you said within you that you are interceding for people, o wá sọ nínú rẹ pé o ń ṣìpẹ̀ fún àwọn ènìyàn there is no truth in you. kò sí òtítọ́ nínú rẹ If God is here to answer your prayer, tó bá kù díẹ̀ kọ́ ló ń dáhùn àdúrà rẹ how will He answer the prayer you pray for another person? Ọlọ́run kò ní lè dáhùn àdúrà tó gbà fún ẹlòmíràn It's a sure sign àmì tó dáni lójú ni that your voice wípé ohùn rẹ is yet to be approved.
a ò tí ì buwọ́ lù ú. It's yet to be accepted. Kò tí ì ní ìtẹ́wọ́gbà. It's yet. Kò tí ì. It's yet Kò tí ì ní. to be recognized. Kò tí ì ní ìdààmú nínú ọ̀run. Beloved, Olùfẹ́, believe the Lord with me. ẹ gbà mí gbọ́. What is intercession? Kí ni ṣíṣìpẹ̀ jẹ́? Intercession is the cry of the saint. Igbe àyànfẹ́ ní ìṣìpẹ̀ jẹ́. Intercession is the cry of the saint. Ìṣìpẹ̀ ó jẹ́ igbe ti àwọn àyànfẹ́. The voice that heaven cannot reject. Ohùn tí ọ̀run ò lè kọ̀ sílẹ̀. That is intercession. Ìṣìpẹ̀ nìyí. The voice that is accepted by heaven. Ohùn tí ọ̀run tẹ́wọ́ gbà. Ohùn. The voice that the host of heaven is tapping the Father. Ohùn tí ẹ pé àwọn ogun ọ̀run wọn That ń the pè bàbá. voice that the saint is talking. Igbe ọmọ àyànfẹ́ ń sọ̀rọ̀. Intercession is the cry of the saint Ìṣìpẹ̀ ní ìkígbe àwọn àyànfẹ́. for recognition. Fún ìdámọ̀. Now what is intercession? Báyìí kí wá ní ìṣìpẹ̀ jẹ́? Intercession is to go in between. Ìṣìpẹ̀ ní kí a lọ láàrin. That is within you and God. Láàrin ìwọ àti Ọlọ́run. The Father. Kíké bàbá. This is what I need from you. Ohun tí mo nílò lọ́dọ̀ rẹ nìyí. Listen to me carefully. Kẹ́tí sí mi The dáadáa. intercession of Joshua Ìṣìpẹ̀ ti Joshua at Ajalon. ní Absalom. It was a serious intercession. Ó jẹ́ ìṣìpẹ̀ tó lágbára jọjọ. He said, Ó wí pé the sun, the moon, all elemental forces. òórùn ohun Oh, òṣùpá. all elemental forces. Gbogbo ìṣẹ̀dá tí Ọlọ́run dá. Remain where you Ẹ dúró sí are ibi tẹ́ wa. until we overcome our enemy. Títí a ó fi borí àwọn ọ̀tá wa. Bible said, Bíbélì wípé heaven accepted his voice. ọ̀run gbọ́ ohùn rẹ̀. He lifted him up Ó gbé e sókè. above every creation in Israel. Ju gbogbo ìṣẹ̀dá tó ń bẹ ní Ísírẹ́lì. That is intercession. Ìṣìpẹ̀ lélẹ́yìí. That Ó is já sí pé prayer within you and God. àdúrà láàrin ìwọ àti Ọlọ́run. One, concerning you Nípasẹ̀ ìwọ ti kára rẹ̀. or concerning others. Tàbí ẹlòmíràn. What is intercession? Kí ni kí a ṣìpẹ̀ jẹ́? Is to deliberately go Kí ènìyàn lọ tìkára rẹ̀. in between two parties. Láàrin ìṣẹ̀dá méjì. In between two parties. Láàrin ìrìn méjì. Do you know Ǹjẹ́ a tilẹ̀ a mọ̀? lot of things is going on in this country, Ọ̀gọ̀rọ̀ Nigeria? ló ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. The Christians, Àwọn Kìrìsìtẹ́nì, the Muslims, àwọn Mùsùlùmí, the traditionists. àwọn oníṣẹ̀ṣe. You will see that powers are being exercised Ẹ wá rí pé wọ́n ń lo agbára wọn at the four corners of the earth. lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. It's a serious thing, Ó beloved. jẹ́ ohun tó lágbára jọjọ The olùfẹ́. most unserious people on earth. Àwọn ọ̀nà tẹ́kẹ̀ wọn ò tiẹ̀ The mú most nǹkan. unserious. Àwọn tí wọn ò mú nǹkan lọ́dún lórí ayé yìí. The most unserious religion on earth Ìsìn sẹ́gbẹ́ ò fọwọ́ is yẹpẹrẹ the mú. so-called Christians. Òun ni àwọn tí a pè ní Kìrìsìtẹ́nì It's yìí. a pity, beloved. Ó ṣe ní láàánú olùfẹ́. When last have you seen a traditionist Nígbà tí ẹni tó ń ṣe ìṣẹ̀ṣe. that came to the screen Ta ni olùṣẹ̀ṣe tó wá sójú and ìwòran? begin to condemn one Tó herbalist? bẹ̀rẹ̀ sí fẹnu ba babaláwo When kan last jẹ́. have you seen Nígbà wo lẹ ti rí Islamic cleric àwọn àfáà on the screen lórí amóhùnmáwòrán? and begin to castigate? Tó bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́lù. It's a pity this Ó ṣe day. ní láàánú fẹ́ láyé I'm yìí. asking you a Wọ́n question. béèrè lọ́wọ́ yìí. Is there Holy Spirit in the present generation? Ǹjẹ́ ìmọ̀ ń bẹ nínú tí a wà yìí bí? Who is directing Ta them? ló ń darí wọn? Who is he that is revealing Ta to ni them? ẹni tó ń fi hàn wọ́n? It's a pity, Ó beloved. ṣe ní láàánú I olùfẹ́. must not share my revelation with this city. Ìṣípayá tí mo ní mi lè fi hàn yìí. It's a terrible thing, Ó beloved. jẹ́ ẹni tó ní lágbára olùfẹ́. Some, Ọmọ they fell in grace. They fell in grace. wọ́n ṣubú nínú orí ọ̀fẹ́. They thought that they are still in grace. Wọ́n sì lérò pé àwọn wà ní orí ọ̀fẹ́. It's a pity this day. Ó ṣe ní láyé tá You a wà will yìí. see here and there. Orí ní iná They òun. will be castigating Wọ́n á máa bu ẹnu àtẹ́lù. one another. Àwọn ará wọn. Is that what God asks you to do? Ṣé ohun tó náà ní kí ẹ ṣe nìyí? The mystery, the deep mystery of intercession. Àdìtú tí ìṣìpẹ̀. Bible said, Bẹ́ẹ̀ni pé if you see fellow falling in sin, tí o bá rí ènìyàn tó wọnú ẹ̀ṣẹ̀ lọ, lift him up. mú un sókè. Where is that word Níbo ni ọ̀rọ̀ yẹn wà? in Christendom? Nínú iṣẹ́ ti Kìrìsìtẹ́nì. Day and night, Lọ́sàn-án àti lóru. we bury one another in A máa muddy gbé ara wa water. sin. We bury one another in muddy waters. A máa gbé ara wa sin sínú omi What ìdọ̀tí. is intercession? Kí ni kí a ṣìpẹ̀ jẹ́? Intercession is to intervene Ìṣìpẹ̀ ni kí a dá sí in place of conflict. ní ibi làásìgbò. There is conflict in every life. Làásìgbò ń gbé ní gbogbo ayé. There is no life that is free.
kò sí ayé tó wòmìnira. There is no life that does not experience conflict. kò sí ayé tí kò rí ìrì lásìkò. Every one of us that seated there, gbogbo àti àjókòó sí i. including me that is talking pàápàá bàbá to tó ń bá yín sọ̀rọ̀ yìí. there is conflict in my life too. lásìkò ń bẹnu ayé wọn There pẹ̀lú. is conflict in your life. lásìkò ń bẹnu ayé We tiẹ̀ náà. must intercede àgbọ́dọ̀ ṣìpẹ̀. to separate ourselves from Yes. conflict. pín ara ya níyà kúrò nínú lásìkò. Beloved, olùfẹ́ there is no life kò sí ayé that is free. tó gbòmìnira. What is intercession? kí ni kí a ṣìpẹ̀? It's a position ó jẹ́ ipò that we need to take before God. tá a lè gbé wá síwájú ọlọ́run. It's a position that we need to take before God. ipò tó yẹ kí a gbé síwájú ọlọ́run. What is intercession? kí ni ìṣìpẹ̀ jẹ́? Intercession is to give. ìṣìpẹ̀ ní láti fi fún. Is to give. láti fi fún. Heaven no rest over certain situations. láti fún ọ̀run ní ìsinmi sí ipò kan tá a là kọjá. It's a position ó jẹ́ ipò that we need to take tá a nílò láti gbé over specific situations. lórí ipò kan tààrà. My father in the work of the ministry, bàbá mi nínú olúwa he always said something to us in the mission house. wọ́n máa ń sọ nǹkan fún wa nílé ìgbàgbọ́. He will say, you don't move to another request. òun lọ o gbọ́dọ̀ lọ síbi ẹ̀bẹ̀ You mìíràn. don't move to another request o gbọ́dọ̀ lọ sínú ẹ̀bẹ̀ àdúrà mi. until you receive answer over what you are requesting. títí o fi rí ìdáhùn sí ètò tí kọ́kọ́ béèrè. If you don't see answer to what you are requesting, tó o bá rí ìdáhùn sí ohun tó o ti béèrè. you cannot move ahead má tẹ̀síwájú until you receive it. títí o fi rí ìgbà. When you receive it, tó bá ti rí ìgbà now you can move ahead. o lè tẹ̀síwájú. Believe you me, gbàgbọ́ nínú you can be requesting o lè máa béèrè just on a particular situation, lóhùn kan pàtó. and God will answer. ọlọ́run á dáhùn. God will now begin to over answer all what you've never requested. àwa máa dáhùn gbogbo ètò òtẹ̀ sí ìbéèrè. I pray o gbàdúrà the prayer that you will pray, àdúrà tẹ̀ ó gbà that will give heaven attention tí ọ̀run yóò nílò rẹ̀ over your situation, lórí ipò tẹ̀ là you kọjá. shall begin to pray it now. ẹ ó máa gba àwọn àdúrà náà. In the name of Jesus. lórúkọ jésù àti In the name of Jesus. lórúkọ jésù. Intercession ìṣìpẹ̀ is to give heaven no rest. ni láti fún ọ̀run ní àìsinmi. That is no rest for heaven. wípé kò sí ìsinmi fún ọ̀run. Intercession ìṣìpẹ̀ is working together with God Almighty. ṣíṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ọlọ́run aláàyè. Working together with God Almighty. ṣíṣiṣẹ́ pẹ̀lú ọlọ́run aláàyè. Anybody with blemish ẹnì yòówù tó bá ní àbàwọ́n cannot walk with God. kò lè ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́run. Anybody ẹnì yòówù with blemish tó bá ní àbàwọ́n cannot walk with kò God. ní lè ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́run. Intercession is working together with God ìṣìpẹ̀ ní ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́run. for realization fún dídámọ̀ of all what he need. ohun gbogbo tó nílò rẹ̀. For all what he has said of his word. fún ohun gbogbo tó ti sọ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. In the book of Isaiah 62 verse 6 to 7. nínú wòlíì àìsáyà orí kejìléní The ọgọ́ta. cry of the saints. ìkígbe àwọn àyànfẹ́. Isaiah 62. wòlíì àìsáyà orí ọgọ́ta lé méjì. Isaiah 62 wòlíì àìsáyà orí ọgọ́ta lé méjì. verse 6 to 7. ẹsẹ̀ kẹfà sí kejì. Are you there? Shall we read it together? kí a jùmọ̀ ká. I have set what? I have set mo ti fi watchmen àwọn alóore upon thy wall. sórí odi mi. O Jerusalem, ìwọ Jerúsálẹ́mù we shall never tí told kì yóò pa ẹnu mọ́ mọ́ day lọ́sàn-án nor night. àti lóru. Ye that make ẹ̀yin tí ṣe ìrántí mention olúwa of this Lord. ẹ má ṣe dákẹ́. Keep what? Keep not silent. ẹ má ṣe dákẹ́. I ẹ má cannot ṣe hear your fún voice. ní ìsinmi And give him no rest títí yóò fi till he establish ìdí until he Jerusalem. make Jerusalem múlẹ̀ praise in tí ó ṣe the. ní ilé ayé. Look at what Bible is telling ẹ̀wọ̀n tí us. bẹ́ẹ̀ ni sọ fún wa. I want you to change fẹ́ kí ẹ yí picture padà. of your request from God. àwòrán àwọn ẹ̀bẹ̀ yín sí Ọlọ́run fẹ́ kí ẹ yí wọn padà. He said, ó wí pé when you are making request, tí ẹ bá ń mú ìṣìpẹ̀ yín tọ̀ Ọlọ́run lọ. once you've asked, kété tẹ́ bá ti béèrè remain on that thing dúró sórí ohun ní pàtó until he establish. títí ó fi ìdí múlẹ̀. The deep secret of prayer is not hard. àdìtú àdúrà kò lé o.
You can be asking Jehovah, o lè máa béèrè lọ́wọ́ Jehovah. my Father, Bàbá mi o, give me mercy fún mi ní àánú over childbearing. lórí ọmọ bíbí. Give me mercy Ṣàánú fún mi over the work of my hand. lórí iṣẹ́ ọwọ́ mi. Give me mercy Fún mi ní àánú over my harvest. lórí ìkórè mi. Now, what is the major prayer you are asking? Báyìí kí wá ní kókó àdúrà tó ń What is béèrè? the major prayer you are requesting? Kí wá ní kókó àdúrà tó ń béèrè? What is it there? Àánú, Huh? àánú. That is prayer. Àdúrà nìyẹn. My Father, Bàbá mi, give me mercy in journey. fún mi ní àánú nínú ìrìn àjò. Father, Bàbá, give me mercy over those that are meeting today. fún mi ní àánú lọ́jọ́ àwọn tí wọ́n pàdé lónìí. A lot of people don't understand the mystery of prayer. Ọ̀gọ̀rọ̀ ni ò mọ ìjìnlẹ̀ àdúrà. It's a pity. Ó ṣe ní láàánú. Let me tell you this. Jẹ́ sẹ́lẹ̀ fún yín. You will see some Islamic cleric. Ẹ wá rí àwọn àfáà àti Mùsùlùmí. Whenever they are praying, Gbàtọ́ bá ń gbàdúrà, they will be saying la ilaha illallah. wọ́n máa wí láìláìláìláwù. And they will hold on to their beat. Wọ́n wá To their mú. beat. Wọ́n á máa And they sọ̀rọ̀. will be saying that. Wọ́n á máa sọ. It's a pity these days. Ó ṣe ńlá ńlá We ayé don't ta wà yìí. have intercessors again A ò ní àwọn tó lè ṣìpẹ̀ mọ́. that are not ready to repeat the name of Jesus Christ Tí wọ́n fẹ́ láti máa tẹnu mọ́ orúkọ Jésù. Jesus, Jésù, have mercy upon me. ṣàánú fún mi. Jesus, Jésù, have mercy upon ṣàánú me. fún mi. Jesus, Jésù, have mercy upon ṣàánú me. fún mi. Jesus, Jésù, have mercy upon ṣàánú fún mi. Jesus, Jésù, have mercy upon ṣàánú fún mi. Jesus, Jésù, have mercy upon ṣàánú fún mi. That is the deep mystery of prayer. Àdìtú àdúrà nìyí. It is not the numbers of prayer you said Kì í ṣe ọ̀gọ̀rọ̀ àdúrà yìí tí a gbà. that is called intercession. Là ń pè ní ìṣìpẹ̀. For 7 days, Fọ́jọ́ méje, we are praying à ń gbàdúrà. concerning a crusade. Nípasẹ̀ ìsọjí ìta gbangba bàbá ń gbàdúrà. Let the city of Otta be troubled. Jẹ́ kí ilẹ̀ Ọ̀tà kórí làásìgbò kí ó Father. sókè. Bàbá, Give us victory. fún wa ní ìṣẹ́gun. Let the earth be troubled. Jẹ́ kí ilẹ̀ kórí làásìgbò. 7 days, Ọjọ́ méje, one prayer. kókó àdúrà kan ṣo. What is intercession? Kí ni kí ènìyàn kó ṣìpẹ̀? Intercession is the strength of Jehovah Ìṣìpẹ̀ ní okun ti Jèhófà that heaven is waiting tí ọ̀run ń dúró to accept. láti ṣe ìtẹ́wọ́gbà rẹ̀. What is intercession? Kí ni ìṣìpẹ̀ jẹ́? Intercession is standing in gap Ìṣìpẹ̀ ní kí a dúró láàrin to advocate. láti ṣìpẹ̀. Recently, some singers, I don't call them ministers, I call them singers. Láìpẹ́ àwọn akọrin kan, Singers, they are singers. àwọn kan tó ń kọrin, They are not ministers. wọ́n ń ṣe oníránṣẹ́ orin. One doesn't know the meaning of advocator. Alágbàwí, And on our album, boldly written, Lady Evangelist, Dr. Mrs. Pastor. lórí fọ́nrán wọn kọ Lady Evangelist dókítà gbogbo ẹ̀ sórí fọ́nrán wọn. That is why there is no manifestation. Ìdí ni tí o sì farahàn. Because Nítorí what they call themselves, ohun tó ń pe ara wọn, heaven did not call them. ọ̀run ò pè wọ́n bẹ́ẹ̀. Intercession Ìṣìpẹ̀ is to advocate. ní láti jẹ́ alágbàwí. For the advocate is to advocate. Ní láti jẹ́ alágbàwí. For heavenly advocator Fún alágbàwí ti ọ̀run to accept their advocation. láti tẹ́wọ́ gba. Intercession Ìṣìpẹ̀ is to intermediate. láti wà láàrin, Is to intermediate láti jẹ́ ẹni tó wà láàrin between man láàrin ènìyàn and God. àti Ọlọ́run. Intercession Ìṣìpẹ̀ is to plead. láti bẹ̀bẹ̀, To plead láti bẹ̀bẹ̀ before God Almighty. níwájú Ọlọ́run aláàyè. Intercession is to get involved. Ìṣìpẹ̀ ní láti kópa. Intercession is to make peace. Ìṣìpẹ̀ ní láti mú àlàáfíà wá.
to make peace. láti mú àlàáfíà wáyé. Intercession is to bring together ìṣìpẹ̀ ní láti mú papọ̀ what has scattered. ohun nì tó ti túká. I pray ó gbàdúrà Nigeria will not scatter. nàìjíríà ò ní túká àní. But what is going on? ṣùgbọ́n kí ni ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ To make peace. láti mú àlàáfíà wá, To bring together láti mú papọ̀ what has scattered. ohun nì tó ti fọ́nká, To bring together láti mú papọ̀ what is wrong to be right. ohun nì tó lòdì láti jẹ́ ètò dára. Intercession ṣíṣípẹ̀ to make up the edge. láti mọ ẹ̀gbẹ́ tó wó. Intercession ṣíṣípẹ̀ is the agenda of understanding the time, ètò mímọ àkókò, the season. àkókò àti wákàtí. Intercession ṣíṣípẹ̀ is the agenda òun ní ètò of understanding níní òye the time, àkókò, the season, ìgbà, the period, àkókò, wákàtí and the decision àti ìpinnu of heaven sí ọ̀run concerning a situation. nípasẹ̀ ipò kan pàtó. If you are in prayer warrior here, ṣé bá jẹ́ àfàdúrà ìjagun láàrin, if you are in GVVA ṣé here, wà nínú àwọn ọmọ ogun ipá, if you are in prophetic group ṣé wà ní here, ìsọ̀rí ti wòlíì nìyí, if you are a watchman here, ṣé bá jẹ́ aṣọ́nà nìyí, if you are intercessor, ṣé bá jẹ́ àwọn tó ń ṣípẹ̀ nìyí, rise to your feet. ẹ dìde lórí ẹsẹ̀ yín. God said to me Ọlọ́run sọ fún mi that I should ask you, pé kí n béèrè lọ́wọ́ yín, are you a genuine intercessor? ṣé olùṣìpẹ̀ òtítọ́ ni yín bí? God said to me Ọlọ́run sọ fún bàbá that I should ask you, kí wọ́n béèrè lọ́wọ́ yín, are you a genuine prophet? ṣé wòlíì òjúlówó ni yín bí? God asked me to ask you, Ọlọ́run ní kí n béèrè lọ́wọ́ yín, are you a genuine God violent army? ṣé ojúlówó ọmọ ipá ogun Kristi ni yín bí? Do you do it in faithfulness? Ǹjẹ́ ń ṣe é nínú òtítọ́ bí? Do you do it in sincerity? Ǹjẹ́ ń ṣe é nínú òtítọ́ àti òdodo bí? Do you do it in one heart? Ǹjẹ́ ẹ̀ ń fi ọkàn kan ṣe é bí? Do you do it in one love? Ǹjẹ́ ń ṣe é nínú ìfẹ́ kan ṣo bí? Do you do it in uprightness? Ǹjẹ́ ń ṣe é nínú ìdúróṣinṣin bí? If yes, Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, yes. bẹ́ẹ̀. If no, Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ kọ́, go and mend your way with Jehovah. ẹ lọ tún ọ̀nà yín ṣe pẹ̀lú Jehovah. Be seated. Ẹ jókòó. What is intercession? Kí ni ìṣìpẹ̀ jẹ́? Intercession is praying Ìṣìpẹ̀ ní kí a máa gbàdúrà and having answer. kí a sì máa rí ìdáhùn. What is intercession? Kí ni ìṣìpẹ̀? Intercession Ìṣìpẹ̀ ní is requesting bíbéèrè and having directives. kí a sì máa rí ìtọ́ni. If you intercede Tó bá ń ṣìpẹ̀ and you receive a revelation tí o sì rí ìṣìpàyà without sign, láìsí ẹ̀mí, don't say it. má sọ jáde. Anytime you intercede Ìgbà yòówù tó o bá ṣìpẹ̀, and there is a revelation ìṣìpàyà sì wáyé, and no sign, kò sí ẹ̀mí, and you don't see the sign, ẹ ò sì rí àmì kankan, don't say it. ẹ má ṣe sọ jáde. Because Nítorí if you say it, tẹ́ bá sọ jáde, you can be termed to be a liar. a lè kà yín kó òpùrọ́. Because Nítorí heaven is not supporting the revelation. ọ̀run òkín lẹ́yìn ìṣípayá yìí. Any
revelation ìṣípayá ìyówù you receive as intercessor, tí ẹ gbà gẹ́gẹ́ bí olùṣìpẹ̀ delicate or dangerous, èyí tó dára àbí èyí tó burú díẹ̀ if you cannot pray tí ẹ ò bá lè gbàdúrà sí over it tí ẹ lè gbàdúrà lé lórí to cancel it, láti fagilé don't say it. ẹ má ṣe sọ jáde Tell the person ẹ sọ fúnrúfẹ́ ẹni bẹ́ẹ̀ that is higher than you ipò ga jù yín lọ in the work of the ministry, ní iṣẹ́ ìránṣẹ́ not the person. kì í ṣe ẹni náà You receive the information on their tó behalf. gba ìròyìn ní ìhà wọn Don't meet that person, má ṣe lọ bá ẹni náà because nítorí if it does not come to pass, tí kò bá wá sí ìmúṣẹ you will become a a ó liar. pè ọ́ yóò purọ́ The work of intercession iṣẹ́ olùṣìpẹ̀ is the work of the secret iṣẹ́ àṣírí ni in the corridor of heaven. ní kọ̀ọ̀rọ̀ ti ọ̀run Intercessor must be upright. olùṣìpẹ̀ gbọ́dọ̀ dúró ṣinṣin Intercessor must be sincere. olùṣìpẹ̀ gbọ́dọ̀ jẹ́ olótìtọ́ Intercessor must be faithful. ó gbọ́dọ̀ jẹ́ olódodo Intercessor must be of good ó character. gbọ́dọ̀ ní ìhùwàsí tó dára You jọjọ must be good image of God. ẹ gbọ́dọ̀ ní àwòrán tó dára ti You ọlọ́run must be a good ambassador. ẹ gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń darí ẹni tó ń jẹ́ Intercessor must be a good representative. olùṣìpẹ̀ gbọ́dọ̀ jẹ́ ẹni tó lè Intercessor must be person of one wife and one ó gbọ́dọ̀ husband. jẹ́ ẹni tó ní ìyàwó kan ṣo Intercessor olùṣìpẹ̀ must not be a proud talker. kò gbọ́dọ̀ jẹ́ arúgà ọlọ́rọ̀ pọ̀ Intercessor must not be a doubting Thomas. olùṣìpẹ̀ gbọ́dọ̀ jẹ́ ẹni tẹ́ pé ó ń ṣe ìdáyàfò Must not be a doubting Thomas. gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ìdáyàfò Intercessor olùṣìpẹ̀ must not be lazy. kò gbọ́dọ̀ jẹ́ ọ̀lẹ ènìyàn Intercessor olùṣìpẹ̀ must uphold the covenant of God. ó gbọ́dọ̀ gbámú májẹ̀mú ọlọ́run Intercessor olùṣìpẹ̀ must stand firm before God ó gbọ́dọ̀ Almighty. dúró tiri níwájú ọlọ́run Intercessor must stand tall. olùṣìpẹ̀ gbọ́dọ̀ dúró dáadáa nínú The ọlọ́run prayer of intercessor too must be answered. àdúrà olùṣìpẹ̀ gbọ́dọ̀ rí ìdáhùn Intercessor must have testimony. olùṣìpẹ̀ gbọ́dọ̀ ní ẹ̀rí tira ara rẹ̀ Intercessor too must have testimony. olùṣìpẹ̀ gangan gbọ́dọ̀ ní ẹ̀rí títí rẹ̀ gangan Intercessor, olùṣìpẹ̀ the shoulder of every intercessor. iṣẹ́ tí gbogbo olùṣìpẹ̀ Oh, the shoulder of every intercessor must be higher èjìká gbogbo olùṣìpẹ̀ ó gbọ́dọ̀ ga sókè than the shoulder of others. ju èjìká àwọn ẹlòmíràn lọ. Thirty things ohun ọgbọ̀n that you need to know tí a nílò láti mọ̀ about intercession. nípa ti ẹni tó ń ṣìpẹ̀. Can you answer this prayer? ǹjẹ́ a lè dáhùn? Does God answer prayer? ṣé ọlọ́run ṣì ń dáhùn àdúrà bí? bẹ́ẹ̀ ni. Does God answer prayer? ǹjẹ́ ọlọ́run dáhùn àdúrà? bẹ́ẹ̀ ni. When last did God answer what you asked from Him? nígbà wo ni ọlọ́run dáhùn àdúrà yìí tó béèrè gbẹ̀yìn? When last did God answer what you asked from Him? nígbà wo kẹ́yìn ọlọ́run ti dáhùn ohun tí o béèrè gangan? When last did God answer what you asked from Him? nígbà wo kẹ́yìn ọlọ́run ti dáhùn ohun tó o béèrè gangan? You don't know the answer. Rise to your feet. ẹ dé lórí ẹsẹ̀ yìí. You don't know the answer. ṣé o mọ ìdáhùn ohun ìbéèrè mi? ẹ dá mi When lóhùn. last did God answer your prayer? nígbà wo kẹ́yìn ọlọ́run ti dáhùn ẹ̀bẹ̀ àdúrà yín? Huh? àárọ̀ yìí. Yesterday. this morning. When? àárọ̀ yìí gangan. When last did God answer your prayer? nígbà wo kẹ́yìn lọ́lọ́run ti dáhùn àdúrà yín? God answer my prayer. ọlọ́run dáhùn àdúrà tèmi àti ti bàbá. Every minute I gbogbo open my ìṣẹ́jú mouth.
àti gbogbo ìgbà. I said prayer, intercession must be sincere. Olùṣìpẹ̀ gbọ́dọ̀ jẹ́ olótìtọ́ ènìyàn You must be faithful àti onígbàgbọ́ tó in gbàgbọ́. whatever you are doing. Òmùwò tí ẹ bá ń ṣe Rise to your feet. lé lórí ẹsẹ̀ yín. Are you a good intercessor? Ṣé olùṣìpẹ̀ tó dára ni ọ́ bí? Hope Tàbí your cry jẹ́ igbe rẹ is among the voice of the saints. ó wà láàrin ohun àwọn èèyàn fẹ́ bí? Listen to me carefully. Kẹ́tí sí mi bẹ̀rẹ̀ jẹ́. Our Father, Àwọn bàbá wa to be precise, ní tààrà Prophet wòlíì Oyelami. Oyèlámì. Baba has gone to meet with the Lord. Bàbá ti lọ sinmi nínú Olúwa. I stay with him. Bàbá wọn dúró pẹ̀lú wọn gbé pẹ̀lú wọn. I learn under him. Wọ́n sì kẹ́kọ̀ọ́ lábẹ́ wọn pẹ̀lú. There was a day, Ọjọ́ kan wà a minister of the gospel oníṣẹ́ àṣẹ ọ̀sẹ̀ Ọlọ́run brought catfish. ó gbé ẹja àrọ̀ wá 5. márùn-ún ló kó wá. He brought it to Baba Ó gbé Oyelami. wá fún bàbá Oyèlámì gbà yẹn. And when he brought it, Nígbà tí wọ́n gbé wá he has a mission. wọ́n ní ohun kankan tó fẹ́ ṣe Just to withdraw the power of God from his life. láti gba agbára Ọlọ́run lọ kúrò nínú ayé wọn. Ministers of the gospel to me. Ẹ̀yin onírìnsẹ̀ Ọlọ́run He brought this catfish. ó gbé ẹja yìí wá ẹja àrọ̀ yìí wá. And Baba said to him, Bàbá sọ fún un go away with your catfish. máa lọ pẹ̀lú ẹja àrọ̀ rẹ. Nobody Kò sí ẹnikẹ́ni should take it ló gbọ́dọ̀ gbà á lọ́wọ́ wọn. from him. Gbà á lọ́wọ́ wọn. Nobody Kò sí ẹnikẹ́ni in the mission house nínú ilé ìránṣẹ́ must eat the catfish. tó gbọ́dọ̀ jẹ ẹja ọsàn yìí. He said, what you thought of me Ohun tí o lérò nípa mi will come upon you, yóò wá sí orí rẹ says the Lord. ni Olúwa wí. The Baba that brought the catfish Bàbá tó gbẹ́jà àrọ̀ wá is still alive. wọ́n sì wà láàyè. He's a minister of the gospel. Ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. But today, Ṣùgbọ́n lónìí he's mad. wọ́n ti sínwín. He's sweeping market. Ọjà ló ń gbá káàkiri. At 95, he's still sweeping market. Márùndínlọ́gọ́rùn-ún lọ́jọ́ orí wọn wọ́n ń gbá ọjà káàkiri. Intercessor, Ẹ̀yin olùṣìpẹ̀ have the ability to receive from God. ẹni ipá láti gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Everybody hearing me this day, Gbogbo ènìyàn tó ń bẹ ní ìlónìí be careful from where you eat. ẹ kíyèsára ibi tí ẹ ti ń jẹun Be tààrà. careful Ẹ kíyèsára of those àwọn tí that is giving you food. sọ fún yín ló ń jẹjẹ. Be careful Ẹ kíyèsára of where you go. ibi bó tẹ̀ ń lọ. They've seen what is in you. Wọ́n ti rí ohun tó ń bẹ nínú yín. They are ready to take it from you. Wọ́n fẹ́ láti gbà lọ lọ́wọ́ yín. They are careful. Àwọn wọn kíyèsára o. You are not Ṣùgbọ́n careful. ẹ̀yin ò kíyèsára. Baba has gone to meet with the Lord. Bàbá ti lọ sinmi nínú Olúwa. But what he said Ṣùgbọ́n ohun tí wọ́n to sọ that person that wanted him to be sweeping the sí market ẹni tí wọ́n máa gbọ́jà kiri remain. ó wà síbẹ̀. Lift up your two hands. Ọwọ́ yín méjì gbé sókè. Enough is enough. Ó tó gẹ́ẹ́. I tag everybody in this auditorium Mo ló gbé èèyàn tó ń bẹ nínú gbọ̀ngàn yìí as intercessor. gẹ́gẹ́ bí ẹni That olùṣìpẹ̀. whatever you ask from God Ohunkóhun tí ẹ bá béèrè must be answered. ó gbọ́dọ̀ rí ìdáhùn. My Father, Bàbá mi give me the spirit of intercessors. fún mi ní ẹ̀mí olùṣìpẹ̀ In the name of Jesus. lórúkọ Jésù. I need the spirit of Mo nílò intercession. ẹ̀mí olùṣìpẹ̀. The spirit Ẹ̀mí of intercession. olùṣìpẹ̀. Intercession. Olùṣìpẹ̀. My Father, Bàbá mi give me the spirit of fún mi intercession. ní ẹ̀mí olùṣìpẹ̀. Saint, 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 saint. Give me the spirit of Mi ní intercession. ẹ̀mí olùṣìpẹ̀. In Jesus' name we pray. Orúkọ Jésù ni a gbàdúrà. My Father, Bàbá mi give me the spirit of asking fún mi ní ẹ̀mí bíbéèrè of what I need. ohun tí mo nílò rẹ̀. My Father, Bàbá mi give me the spirit
of asking fún mi ní ẹ̀mí bíbéèrè of what I need. ohun ní tí mo nílò In rẹ̀ the name lórúkọ of Jesus. Jésù. Say it. Bàbá mi o fún mi ní ẹ̀mí bíbéèrè ohun ní tí mo nílò rẹ̀. Say it. Say it. In Jesus' name we pray. Orúkọ Jésù la gbàdúrà. We are going to pray this prayer 3 times. A ó gbàdúrà ilé ilé ẹ̀mẹ́ta. My Father, Bàbá mi open my closed mouth. ṣí ẹnu mi tó tì. My Father, Bàbá mi open my spiritual mouth ṣí ẹnu ẹ̀mí mi to know what to ask. láti mọ ohun tí wọ́n béèrè. In the name of Jesus. Lórúkọ Jésù. My Father, open Bàbá my mi. spiritual mouth. Ṣí ẹnu ẹ̀mí mi. Open my spiritual Ṣí mouth ẹ̀mí ẹnu mi. Ṣí ẹnu ẹ̀mí mi to know what to ask. láti mọ ohun tí wọ́n béèrè. Say it. Say it. In Jesus' name we pray. Orúkọ Jésù. My Father, Bàbá mi open my spiritual ears. ṣí etí ẹ̀mí mi. In the name of Lórúkọ Jésù. Father, Bàbá open my spiritual ears. ṣí etí ẹ̀mí mi. My spiritual ears Etí ẹ̀mí mi. must be open. Ó gbọ́dọ̀ ṣí. Open my spiritual ears. Ṣí etí ẹ̀mí mi. In the name of Jesus. Lórúkọ Jésù. In Jesus' name we pray. Orúkọ Jésù. My Father, Bàbá mi open my spiritual eyes ṣí ojú ẹ̀mí mi to see deep and secret things. láti rí àwọn àdìtú ìjìnlẹ̀. In the name of Jesus. Lórúkọ Jésù. My Father, open Bàbá my mi spiritual eyes ṣí ojú ẹ̀mí mi to see deep and secret things. láti máa rí àwọn àdìtú ìjìnlẹ̀. In the name of Jesus. Lórúkọ Jésù. Say it. Say it. Say it. Lórúkọ Jésù. Say it. In Jesus' name we pray. Orúkọ Jésù la gbàdúrà. My life Ayé mi jump out of spiritual wilderness. fò jáde nínú aginjù ti ẹ̀mí. My life Ayé mi jump out of spiritual fò wilderness. jáde kúrò nínú aginjù ti In ẹ̀mí. the name of Jesus. Lórúkọ Jésù. Say it and shout. Ayé mi ò fò jáde kúrò nínú aginjù ti ẹ̀mí. Jump out. Fò jáde kúrò nínú aginjù ti ẹ̀mí. Say it. In Jesus' name we pray. Orúkọ Jésù la gbàdúrà. I want you to help yourself. Fẹ́ kí ẹ ràn ara yín lọ́wọ́. Please make sure you pray this prayer. Ẹ rí dájú pé ẹ gbàdúrà You eléyìí. will lift up your two hands. Ọwọ́ méjì á gbé sókè. Cloud in my prayers. Kùrukùru nínú àdúrà mi. Clear away. Òrá. Cloud in my prayers. Kùrukùru ti ń bẹ nínú àdúrà mi. Clear away. In the name of Jesus. Òrá lórúkọ Jésù. Cloud in my prayers. Kùrukùru nínú àdúrà mi. Clear away. Òrá. Clear away. Òrá. Say it. Sọ́ọ̀kì òkìgbé rẹ̀. Say it. Kùrukùru ti ń bẹ nínú àdúrà mi. Every dark cloud in my Gbogbo prayers. kùrukùru dúdú nínú àdúrà mi. Cloud in my prayers. Kùrukùru nínú àdúrà mi. Cloud in my prayers. Kùrukùru ti ń bẹ nínú àdúrà mi. Clear away. Òrá. Clear away. Òrá o. Clear away. Òrá. Clear away. Òrá. In Jesus' name we pray. Orúkọ Jésù. Spiritual cloud in my prayers. Kùrukùru ti ẹ̀mí ti ń bẹ nínú àdúrà mi. Clear away. Òrá. In the name of Jesus. Lórúkọ Jésù.
Jésù. Spiritual cloud. Kúrúkúrú ti ẹ̀mí. Spiritual cloud. Kúrúkúrú ti ẹ̀mí. In my prayers. Nínú àdúrà mi. Clear away. Òrá. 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 In the name of Òrá Jesus. lórúkọ Jésù. Say it. Kúrúkúrú ti ẹ̀mí tí ń bẹ nínú àdúrà mi. Òrá lórúkọ Jésù. Òrá. In Jesus' name we pray. Orúkọ Jésù ni a gbàdúrà. You will pray third time like this. Ẹ gbà lẹ́ẹ̀kẹta báyìí. Spiritual cloud in my prayers. Kúrúkúrú ẹ̀mí nínú àdúrà mi. Fly away. In the name of Jesus. Say it and shout. Sọ kí o kígbe rẹ̀. Spiritual cloud Kúrúkúrú tí ẹ̀mí in my prayers. nínú àdúrà mi. Clear away. Òrá. In the name of Òrá Jesus. lórúkọ Jésù. Command them to clear away. Pàṣẹ kó pòórá. Oh, clear away. Pòórá. Spiritual cloud Kúrúkúrú tí ẹ̀mí in my prayers. nínú àdúrà mi. Spiritual cloud Kúrúkúrú tí ẹ̀mí in my prayers. nínú àdúrà mi. Clear away. Òrá. In Jesus' name we pray. Orúkọ Jésù lọ́kàn. Anything in me Òǹkó nínú mi. that does not allow God to answer me. Tí ò gbọ́ Ọlọ́run lóhùn yìí láti dáhùn àdúrà Anything mi. in me Ohun yòówù nínú mi. that does not allow God to hear me. Tí ò gbọ́ Ọlọ́run láàyè láti gbọ́ mi. Anything in me Ohun yòówù nínú mi. that does not allow heaven to listen to me. Tí ò gbọ́ òun láì láti kẹ́tí sí mi. Jump out and Kò jáde kí o kú. in the name of Jesus. Lórúkọ Jésù kò nínú mi. Say it Tí and ò gbọ́ shout. òun láì láti dá mi lóhùn. Kò jáde. Say it. Say it. Kò jáde. Ohun yòówù nínú mi. Tí ò gbọ́ òun láì láti Anything in me fúnra kò jáde. that does not allow God to answer me. Òǹkó nínú mi tó yẹ kọ́ ló ń dá mi lóhùn. Anything in me Ohun yòówù nínú that mi. does not allow heaven to listen Tí to ò me. gbọ́ òun láì láti kẹ́tí sí mi. Jump out Kò jáde. in the name of Jesus. Kò jáde lórúkọ Jésù. Out there, out there, out there. Jáde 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 jáde. In Jesus' name we pray. Orúkọ Jésù. Powers Gbogbo agbára. that does not want me to get to the top in life. Tí ò fẹ́ kí n dé òkè tó ń tẹ́ nínú ayé. Wíyáni. In the name of Jesus. Lórúkọ Jésù. Powers Àwọn agbára. that does not want me to get to the top Tí in ò kí life. n dé òkè tó ń tẹ́ láyé yìí. Die, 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 die. Say it. Say it. In Jesus' name we pray. Orúkọ Jésù lọ́gbàdúrà. More strength. Okun sí. Pray this prayer Ẹgbà eléyìí. and you shout like this. Kẹ́kì gbé báyìí. Anything I am doing for living, Ohun yòówù tí mò ń ṣe láyé yìí. hear the word of the Lord. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Profit me. Fún mi lérè. Anything I am doing for living, Ohun gbogbo tí mò ń ṣe láyé yìí fún jíjẹ mímu. hear the word of the Ẹ gbọ́ Lord. ọ̀rọ̀ Ọlọ́run. Profit me. Ẹ fún mi lérè. In the name of Jesus. Lórúkọ Jésù. Say Ohun it gbogbo and tí mò ń shout. ṣe fún jíjẹ àti mímu láyé yìí. Ẹ fún mi ní èrè. Lórúkọ Jésù. Say it. In Jesus' name we pray. Orúkọ Jésù lọ́gbàdúrà. Now you will shout this loud and clear. Báyìí ẹ kìgbé léyìí ló ń gòrò. If you've not been praying before, make sure you pray this prayer. Tẹ́ ẹ bá ti gbàdúrà tẹ́lẹ̀ gbogbo léyìí. My Father, Bàbá mi. before 9:30, Kágo mẹ́sàn-án àbọ̀ tó lù.
remove basket from my hand. ẹ gbá apẹ̀rẹ̀ kúrò lọ́wọ́ mi. My Father, bàbá mi. before 9:30, kágo mẹ́sàn-án àbọ̀ tó lù. remove basket from my hand. ẹ gbá apẹ̀rẹ̀ kúrò lọ́wọ́ mi. lórúkọ Jésù. Say it. bàbá mi o. My Father, bàbá mi. before 9:30 kágo today, mẹ́sàn-án àbọ̀ tó lù lónìí. remove basket. ẹ gbá apẹ̀rẹ̀ kúrò dànù lọ́wọ́ mi. apẹ̀rẹ̀ gbá dànù lọ́wọ́ mi. Say it. My Father, remove basket. gbá apẹ̀rẹ̀ lọ́wọ́ mi. Basket from my hand. gbá apẹ̀rẹ̀ gbá apẹ̀rẹ̀. Basket from my head. gbá apẹ̀rẹ̀ kúrò lọ́wọ́ mi. Basket from my hand. gbá apẹ̀rẹ̀ kúrò lọ́wọ́ mi. Basket from my gbá head. apẹ̀rẹ̀ kúrò lọ́wọ́ mi. Basket from my hand. apẹ̀rẹ̀ gbá kúrò lọ́wọ́ mi. Basket from my head. gbá apẹ̀rẹ̀ kúrò lórí. Basket from my hand. apẹ̀rẹ̀ gbá dànù lọ́wọ́ mi. Remove basket from my head. gbá apẹ̀rẹ̀ kúrò lọ́wọ́ mi. Basket from my hand. apẹ̀rẹ̀ kúrò lọ́wọ́ mi. Basket from my hand. apẹ̀rẹ̀ kúrò lọ́wọ́ mi. In the name of Jesus. lórúkọ Jésù. Say it. sọ Shout it. kígbe Better than anyone. tí gbogbo ènìyàn lọ́wọ́. My Father, bàbá mi o. remove basket from my hand. gbogbo ìdànù kúrò lọ́wọ́ mi. Remove basket from my hand. ẹ pẹ̀pẹ̀ kúrò lórí mi. In the name of Jesus. lórúkọ Jésù. Say it, say it, say it, say it. In Jesus' mighty name we pray. Jésù tó lágbára láti I gbàdúrà. pray for everyone here today. gbàdúrà fún gbogbo ènìyàn tó ń bẹ I níyì. decree by the decree of òkèdè nípa iṣẹ́ ti ọ̀run. spirit of intercession ẹ̀mí ìṣìpẹ̀ shall come upon us. yóò pàṣẹ wa lórí. I decree and declare, òkèdè mo pọ́n láṣẹ. as you ask, bá a ṣe béèrè you shall receive. a ó rí gbà. àmín. Anything you've been longing for ohun ìyóò tá a ti ń gbòǹgbẹ fún. before the going down of the sun, kóòrùn ọjọ́ òní tó wọ̀. God will over answer our prayers. ọlọ́run yóò dáhùn àdúrà ju bó ṣe yẹ lọ. In the name of Jesus, lórúkọ Jésù. I decree and declare, òkèdè mo pọ́n láṣẹ. God will reveal your image ọlọ́run yóò fi àwòrán rẹ to those that will help you. hàn àwọn tí yóò ràn án lọ́wọ́. God will reveal your image ọlọ́run yóò fi àwòrán rẹ hàn to those that will lift you up. àwọn tí ó gbà ọ́ lọ́wọ́ sókè. God will reveal your image ọlọ́run yóò fi àwòrán rẹ hàn to those that will take you to destination. àwọn tí ó mọ lọ síbi tó lọ. In the name of Jesus. lórúkọ Jésù. Anything causing indebtedness in your life òǹgbò tó fa gbèsè nínú ayé rẹ shall be destroyed by fire. àparun nípa iná. Whatever you are doing for living, ohun ṣé ó ti ẹ̀ ń ṣe fún jíjẹ mi. once it is not robbery, tí ò bá ti ṣe pé ń jalè o it shall profit you. yóò fún yín lérè. In the name of Jesus, lórúkọ Jésù. God will enlarge your coast. yóò sa àgbègbè yín di ńlá. In the name of Jesus, lórúkọ Jésù. He will make His eyes to shine upon you. ojú rẹ̀ yóò tàn mọ́lẹ̀ sí yín In lára. the name of Jesus, lórúkọ Jésù. God will direct your footsteps. yóò tọ́ ìṣiṣẹ́ yín. In the name of Jesus, lórúkọ Jésù. He will have mercy upon you. yóò ṣàánú fún yín. In the name of Jesus, lórúkọ Jésù. you shall be favored. ẹ ò rojú rere gbà. In the name of Jesus, lórúkọ Jésù. every strange covenant shall be broken. gbogbo májẹ̀mú ibi di fífọ́. In the name of Jesus, lórúkọ Jésù. God will be God in our life. ọlọ́run yóò jẹ́ ọlọ́run ní ayé wa. In the name of Jesus, lórúkọ Jésù. be it. bẹ́ẹ̀ mo rí. In the name of the Father, lórúkọ ti bàbá. in the name of the Son, orúkọ ti ọmọ. and of the Holy Ghost. àti ti ẹ̀mí mọ́. Jesus' mighty name we pray. orúkọ Jésù alágbára láti gbàdúrà. Bring out your tithe and your offering. ọrẹ àti ìdè náà yẹ mú jáde. Everlasting Father, let every tithe here be blessed. bàbá ayé jẹ́ kí ọrẹ àti ìdè náà kó jẹ́ In the alábùkún. name of Jesus, lórúkọ Jésù. let every offering be accepted. gbogbo ọrẹ kó jẹ́ ìtẹ́wọ́gbà. In the name of Jesus, lórúkọ let Jésù. the glory of Jehovah take absolute control. ogójì ó bá àgbàṣàkóso. In the name of Jesus, lórúkọ there Jésù. shall be supremacy.
In the name of Jesus. lórúkọ You Jésù. will smile in Christ forever. ẹ máa rẹ́rìn inú Kristi títí láéláé lórúkọ You Jésù. shall never know sorrow. ẹ ò ní mọ̀ You shall ìbànújẹ́, never know bitterness. ẹ ò ní mọ̀ In ìkorò the name of Jesus. lórúkọ Jésù. So be it. bẹ́ẹ̀ lórí Jesus' name we pray. orúkọ Jésù láti gbàdúrà. Drop your tithe and your offering ọrẹ àti ìdámẹ́wàá yín ẹ mú wọn lélẹ̀. at any close by. àpótí tó bá súnmọ́ ní kẹ̀tì fi lélẹ̀ sí. Put down your tithes and offering. God bless you. ẹ jẹ́ ká mú Our services remain the same. ìsìn wá sí wà bákan. The last Wednesday, ẹ má ṣe bínú torí pé bàbá wà lọ́jọ́ Wednesday tó kọjá. I was having a meeting with our father in the Lord. wọ́n wà nínú ìpàdé pẹ̀lú bá wa nínú Olúwa ni wọ́n ṣe lè wá sáàrin wa. That was why I cannot meet up that ìdí tí wọ́n Wednesday. ṣe lè wà láàrin wa. It shall be well with us. yóò dára fún gbogbo wa ní In Jesus' name. lórúkọ Jésù. Before you step out of this auditorium, ká tó gbèsè jáde kó nú gbọ̀ngàn yìí, ask from God béèrè lọ́wọ́ Ọlọ́run what you want Him to do. kò tí ẹ fẹ́ kó ṣe fún yín. The exact thing you want from Him. ó ní tààrà tẹ́lẹ̀ kó ṣe. Ask. ẹ béèrè. He's able to do all things. wọ́n lè ṣe ohun gbogbo. Ask Him. As you ask, God will over answer our prayers. bẹ́ẹ̀ ṣe béèrè Ọlọ́run yóò dáhùn ju bó ṣe yẹ lọ. In the name of Jesus. lórúkọ Jésù. Rise to your feet and lift up your oil. ní lórí ẹsẹ̀ yín kẹgbẹ́ òrò yín sókè. Please don't forget ẹ jọ̀ọ́ ẹ má ṣe gbàgbé what our Father directed ohun tí bàbá ní Olúwa ní ká ṣe concerning the oil. nípa ti òróró. Anoint yourself, ẹ fi àmì òróró yan ara yín anoint your street, àti àdúgbò ibi tí ẹ ń gbé pẹ̀lú ọgbọ́n. anoint your office, ibi tí ẹ ti ń tajà ẹ fi àmì òróró yan. anoint ẹ fi àmì òróró yan your compound. inú agboolé yín. In fact, our Father specifically said something bàbá to me on bàbá ní Olúwa Wednesday. sọ kankan fún wọn lọ́jọ́ Wednesday. In the course of the reason why He called me. ìdí tí wọ́n fi ránṣẹ́ sí wọn. He said, wọ́n wí pé everyone from Ejigbo gbogbo ènìyàn tó wá láti ìlú Èjìgbò and to Egbeda, Alimosho, agbègbè Èjìgbò Ẹgbẹ́dá gbogbo àdúgbò ń bí. that every day, anytime you are going, anoint the road, ojoojúmọ́ tẹ bá ti ń jáde lẹ́fẹ̀ẹ́ àmọ́ yan ojú ọ̀nà tẹ́ ń gbà anoint the street. àti àdúgbò pẹ̀lú. Was part and parcel of the reason why I was called upon. ìdí tí wọ́n fi pè wọ́n ní. To that effect, sórí eléyìí our life will never be in danger. ayé wa ò ní wà nínú ewu àti Jésù In Jesus' name. lórúkọ Jésù àmín. Lift up your oil. oró yẹn nà. Father, in the name of Jesus. bàbá lórúkọ Jésù. Lord,
olúwa Let every oil here receive the touch of Jehovah. gbogbo òró tó ń bẹ ní ìgbà ìfọwọ́kàn Let Jehovah the power of the Holy Ghost jẹ́ kí agbára ẹ̀mí mọ́ move upon this oil. rìn lórí àwọn òróró wọ̀nyí In the name of Jesus. lórúkọ Jésù Let there be raw power and fire. agbára iná In the name of wọnú Jesus. ẹ̀ lórúkọ Jésù Let every kingdom of darkness be disgraced. ìjọba òkú gba In ìdójútì the name of Jesus. lórúkọ Jésù Let the enemy of the cross be destroyed. ọ̀tá àgbélébù In apá wọn the run name of Jesus. lórúkọ Jésù Let every evil arrow, as you make use of this oil, ẹ ṣe ń lo orógùn ọfà ibi let every evil arrow backfire. ọfà ibi ẹgbẹ́ yìí dà In the name of Jesus. lórúkọ Jésù Whenever they see you or any of your belonging, màá tó bá rí ọ̀tà gbóhùn ìní rẹ they will see Jesus. wọ́n á rí Jésù They will àmì see the fire of the Holy wọ́n Ghost. á rí iná ẹ̀mí In mọ́ the name of Jesus. lórúkọ Jésù I build the wall of fire mo around mọ you. odi iná yìí ká In the name of Jesus. lórúkọ Jésù Let the spirit of liberty overshadow your ẹ̀mí life. òmìnira kó balẹ̀ In òróró the name of Father, lórúkọ Jésù in the name of the Son, lórúkọ bàbá àti ọmọ and of the Holy Ghost. àti ti ẹ̀mí mọ́ So be it. bẹ́ẹ̀ lórí In Jesus' name we pray. orúkọ Jésù la gbàdúrà. If Brother Nonso is around, please see me. I will share the grace in fellowship. ká jùmọ̀ sí orí ọ̀fẹ́ The grace of orí our ọ̀fẹ́ Lord Jésù Jesus, Kristi olúwa wa the love of God, fẹ́ mímọ́ ti Ọlọ́run and the sweet fellowship of Holy dàpọ̀ Spirit ti àwọn ẹ̀mí mímọ́ be with us now and forever. bá a gbé láti sìn àti sí láéláé àmín Surely nítòótọ́ goodness and mercy shall follow ẹ̀sà ni yóò us máa tọ̀ wá lẹ́yìn all the days of our life. lọ́jọ́ ayé wa gbogbo We shall dwell in the house of the àwọn yóò Lord sì máa gbé ní olúwa forever and ever. láé àti láéláé. One Jericho destroying, hallelujah. We will continue next Sunday. a ó tẹ̀ Sunday tó ń bọ̀ And don't forget, this coming Wednesday, Wednesday tó ń bọ̀ yìí don't shift the borderline of your forefathers, má yí padà the border payment. owó ẹnubodè ilé bàbá rẹ We'll continue this coming a ó Wednesday. tẹ̀síwájú ọjọ́ Wednesday God bless you. Ọlọ́run yóò bùkún gbogbo wa. TH water of fire comes. One you will drink, one for the environment you live, and one for the battles of life. Water of fire. Two intriguing elements of God will come together to become a weapon to tackle the burdens of life. It's the water of fire, taking place at the July edition of Power Must Change Hands.